Abala ìtàn kékeré la wà lórí ètò yín ètò wa Agogo Ayo. Ìtàn wa ò ní dá lórí bí àwọn ará orílẹ̀-èdè Cuba ṣe ń jó ijó òrìṣà tí à ń pè ní Ògún. Nínú ìtàn, apá kan àwọn ará Cuba jẹ́ àwọn ará Spain tí wọ́n wá ní títẹ̀dó nígbà náà tí apá kan wọn sì jẹ́ àwọn ará Arab. Ìdá kan orílẹ̀-èdè náà sì wá láti ìhà apá Áfíríkà níbí. Látàrí títẹ̀dó àwọn baba ńlá wa ní orílẹ̀-èdè Cuba, àṣà Yorùbá ń di ohun àtọwọ́dọ́wọ́ tó sì ti ń di ohun má lè gbàgbé nínú ìtàn, pàápàá nínú ìtàn orílẹ̀-èdè Cuba pẹ̀lú. Àṣà ìbílẹ̀ wa ní ti àwọn òrìṣà ilẹ̀ Yorùbá ló mú àwọn ará Cuba gba ẹ̀sìn náà ní ìgbà tí àwọn baba ńlá wa tẹ̀dó lórílẹ̀-èdè Cuba. Ijó tí ẹ̀ ń wò yìí ṣàkàwé òrìṣà tí à ń pè ní Ògún. Òrìṣà Ògún jẹ́ jagunjagun àti alágbára láàárín àwọn òrìṣà ẹlẹgbẹ́ rẹ̀. Ògún jẹ́ òrìṣà irin tó lágbára gidigidi tó sì jẹ́ ọ̀kan lára àwọn òrìṣà àkọ́kọ́ tí Yorùbá gbàgbọ́ wípé wọ́n kọ́ tẹ orí ilẹ̀ ayé. Ògún jẹ́ olùlànà fún àwọn òrìṣà tó kù. Ní bíbọ Ògún, wọ́n á máa mú àdá dání tí wọ́n á sì máa jó bí akíkanjú àti ológun gẹ́gẹ́ bí ẹ ti ń rí wọn. Yorùbá gbàgbọ́ wípé Ògún jẹ́ òrìṣà fún gbogbo ohun èlò tí à ń fi irin ṣe àti wípé ní ti àwọn tó ń sìn wọ́n á máa pe oríkì rẹ̀ ní ọ̀sìnmọlẹ̀. Àwọn tó ń sìn gbàgbọ́ wípé ó wọlẹ̀ tí wọn kò sì rí i mọ́ gẹ́gẹ́ bí jagunjagun ní ibi tí à ń pè ní Ìrẹ̀ Èkìtì. Wọ́n á máa bọ Ògún ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tàbí ọjọ́rú àti gbogbo ọjọ́ kẹrin nínú oṣù tuntun pẹ̀lú ìlẹ̀kẹ̀ dúdú tàbí aláwọ̀ ewé. Wọ́n á máa fi ọ̀gẹ̀dẹ̀, obì, ẹ̀wà funfun pẹ̀lú epo pupa ń bọ ọ́. Ògún jẹ́ òrìṣà tí ọ̀pọ̀ nínú àwọn alágbẹ̀dẹ, ọdẹ, àgbẹ̀ àti àwọn awakọ̀ gbàgbọ́ gidigidi nítorí iṣẹ́ irin tí wọ́n ń ṣe. Nínú ìtàn, Ògún jẹ́ ọkọ fún òrìṣà Ọya tó sì jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú Ṣàngó àti Èṣù, léyìí tí wọn kì í fojú kanra wọn. Àwọn ìpínlẹ̀ bíi Èkìtì, Ọ̀yọ́, Oǹdó ni wọ́n ń bọ òrìṣà yìí jùlọ ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n o, bí àwọn ìpínlẹ̀ wọ̀nyí ti ń bọ ó fẹ́ lè dàbí ẹni wípé àwọn ará Cuba gba ẹ̀sìn àwọn òrìṣà wọ̀nyí ju orírun rẹ̀ lọ nítorí wípé ọ̀làjú ti ń gbàkàtà lọ́wọ́ akitì o. Ibi tí a ó fi àdàgbà ìtàn kékeré wa ò ní tì sí nìyí. Ètò ṣì ń tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.